كأنما يصعد في السماء كذلك يجعل الله الرجس على الذين لا يؤمنون. Láàrin àwọn alálàáfáà ó ti yé yín mi ò ní lọ bẹ̀ púpọ̀.
gbogbo ojire be ta mo ti ba wa fa ta bi sori re ta wa fa bi se to ta ta viral ba kala awon ani oda mo alai da mo ka no sa mo se bi pe po pade ti sari ka bo oda bo iti si mo ta yin re yo na ni yo ke yo lohun oni se ridi ma kan kan fun afa mo e olohun nikan je sa je adojuko o le dojuko olohun lai je po kokko dodo afa afa lo mu omo lo afa lo mu omo nabi muhammad atara won na le yo ti wa fi wo se wasila lo sodo olohun to won wa da bi awon to ko won pare mo laye ṣùgbọ́n wo ni so pupo na be na to ni bi ba lo jira Yawaro igba ya re fun Islam. Ilo mu alo ohun to wa leni. Gbogbo ojo ti po lori ile aye. Mo leleyi, kon ta Olorun, tohun, kon ta Olorun gbogbo imani ta wa fa fun akosi kan ta fa lo nbe. Gbogbo e lo nira mo gbogbo asa ti ba nwole si nile aye Yoruba gbogbo re la njo nda. Gbogbo ori ti n ba nko a njo njo. A discriminate pe e mo kori eleyi e mo joju eleyi e mo ri ni eleyi iru aso ti ba je style gbogbo alanta lorun lati ma wo abọ to ba ti ni sunna katuni oro yin olorun katuni ase ka sala ma fun won gba se yi o fi e pe olorun ni fe wa ni o e je olorun ba ni fe gbogbo te ba ti ni ona olorun ni ati anabi muhammad a ma bi yan ju e o wa ba yori ni ayukilu yaji ala sadiru daika kharaja keji ni pe ani tolorun o feran gbogbo ofin olorun ni o le lara re do yi ka yo le lara re to je pe kini o so kini ka waju kai ka kharaja kana ma isa isa qadu fi sama gbogbo ilana ibada yo da bi ani to ni ko ma pa oke giga lo moro ti hadisi kan ta nabi ni tolorun ba fe sin olorun to ba ja si wi pe won ni inu ko ogun oke yi oke oduma aboke sobi aboke oke oke kan be ni igbeti won pe ni oke mapo oke ya mapo te ba ni ko gun lo abi ko kiru raka meji a ni ko gogun gun oke lo tan lorun ju ko kiru raka meji lo tori olorun ko firo olorun ni e ti ba ko mu dani ni pe sodo n feran e bayi olorun ba feran gogo ori pa islam ni o mo nwo ori pa islam yo mo ti olorun o si mo gbiyanju bo se bere alekun owo to bere alekun omo to bere alekun ala ti ala mo bere alekun imani kuntu ba sa adi se nipa mo so fun pe a imani beta lowa imani ni kafirun wa imani munafiqun wa imani mu'minun imani mu'minun yasudu wa la yakusu wa imani munafiqun la yasudu wa la yakusu imani ni kini wa pe al kafirun ya kusu kullu yawm wala yasidu abadan woni gbagbo meta lo wa igbagbo eni to ba je pe ori eni olorun ni ojo ojumo la ma ri alekun esi lare a ma ra alekun esi lare a ma ra alekun esi lare ah wa na ti ati ni tabu ligu so ko to ti ati o ti e bale mo wa ma fi ara ri sunna kan lo to fe practice wa na ti ati daru gbo esi ah eni ati ati daru baba mu je mu won lo mo wa lara lodo olorun ni e o won na mo ti ati mu lawa ni won na mo ti faro omo gero mo bi ma ni ese leku die die ah alaja eni na mo ti lo jabu o ma ti ati ku oni jabu o ma ti ati lo ni ko bu ah bo wa lo se je ati fe dele ha ni ni o si fi ose leya ye won gbo ku waju olorun allah ama imani ti mu'mini ni e sori imani ti munafiki bakan na ni ori lare ika ko ni leku lara re nipa tolohun abi ko sa mo ko sa wa loju kan na ri gidi ko si ni deku imani keferi ojojumo ni o ma deku ojojumo so je kirun pe tele baba ni ki pe mo ngba yo de bila tele ko ni de mo ngba yo faru tele baba ni ko ni ko ni faru mo yo ma daru si o ma se dread ki lo tu se dread ki lo pe dread baba ya lo wa ni pe yo ma sack afa ti sack àwọn afa náà ti ń sáàkì ní ìsìn lápẹ ayé lọ àwọn sábà bẹẹ náà ni àwọn jọ ń ti ayé lọ nìyẹn náà ìwọ afa ọwọ àti wá di pé ọrọ ẹ wá ń lọlẹ ó tóbi àbẹlà bẹẹ náà wọn lóbìnrin ṣàtì ráwọn obìnrin kẹfẹ tó bá ti wà láàrin àwọn agboolé àṣà agboolé yẹn ni ó mọ ọkọ irú yọkọ náà ọ̀nà ọmọ ọmọ àkàrà bàbá yọ ọmọ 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 oríṣiríṣi tí ẹrẹ tẹ́lẹ̀ máa tètè rántí pé àbọ́lọ̀ ti kọ̀ mí lẹ́ni
abọ́lọ́ ń kọ̀ mí lẹ̀ ni àmọ́ tó bá ti ń lékún mọ́ àdúrú pé ọlọ́run bá ṣe kí ni ó ń ṣàìwé rẹ̀ pé ọmọ àlìjẹ́nà yìí. Àtàlíkà ẹ̀jẹ̀ alúlá òrìjísà lálẹ́ ní ìnira ìpinnu. Ọlọ́run pẹ̀lú méjì ni tó bá ti ń lékún nọ́ọ̀sì. Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ̀ tó bá ti ń dínkùn nọ́ọ̀sì. Ọlọ́run bínú sí ọ ni ló fi sọ pé bọ́lọ́kọ bá ṣe kú ẹ̀gbin sọ́kà àwọn ẹtí ò ní tọ́lọ́run ṣe nìyẹn. Wàhálà ṣòwàtò ọ̀bìkà mùsítẹ́kì mọ́ kọ́ni fásitọ̀ nínú ni ayé tẹ̀lé gọ́mì ìyàtọ̀ kẹrù. Ọlọ́run ní bàbá ọmọ nùrò tó bá mọ pé dá tó bá mọ ọlọ́run rántí ọ̀nà ọlọ́run la fi ilẹ̀ fún ọyẹ la fi hàn ọyẹ àṣírí ọlọ́run la tún fún ọyẹ pé gbogbo ẹni tó bá ti rí pé ọ̀rọ̀ òun ti ń dínkù náà fi làtọ́ yẹn lóru tẹ́lẹ̀ kò lè yàn án mọ́ inú ti ń kí pé tẹ́lẹ̀ kò lè kí i pé mọ́ gbogbo àwọn àwẹ̀ tí ń gbà ó ti ń dọ́gbọ́n sí i tí ó sì ti sì wá ní lára ju bíi tẹ́lẹ̀ lọ kó tùmọ̀ pé ìbínú ọlọ́run bẹ lára òun àbẹ́tẹ́ kójoojúmọ́ ìní ń ṣe dáadáa irú ọ̀rọ̀ yẹn nìkan ní kí tẹ́lẹ̀ ó ti fi nà wá bínú kún àwọn ọ̀nàmọ̀dá nìkan nígbà tẹ́lẹ̀ ó ti ń ṣe sínú sàwálì ó tún gbà wẹ̀ mọ́ndé kọ́ ọmọ dágunmú kọ́ ọmọ wòye pé àsọmọ àlùjẹ́ nà ní ọ. Lọ́ni bá sọ̀nì náà lè ayọ̀ tí nìkọ̀ mi dẹ́kẹ̀rù. Ọlọ́run lélẹ̀ ní ni mo fi hàn án yẹn tó wáyé bọ́bá mọ làákà yérò tó sì mọ̀ pẹ́rù fún ọlọ́run mo fẹ́ kí wàá sì yẹn ojú ìfẹ́ kójú bẹ́ẹ̀ lọ. Pé kẹ́ ẹ gbà pé ọlọ́run ọba fúnra ara rẹ̀ ó ti pàpẹrẹ méjì ilẹ̀ wọ́n ní kọ́ wá wúra rẹ̀ pé sọ́mọ náà ni mí ni àbọ̀mọ̀ àlùjẹ́ nà ẹ̀ ṣọ́ ọlọ́run nífẹ̀ẹ́ sí mi ni àbí.